Ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi. Lónìí, àkànlò èdè ni a máa ṣiṣẹ́ lé lórí lónìí tí àwọn olóyìnbó máa ń pè ní idioms. Kí là ń pè ní àkànlò èdè? Àkànlò èdè ni ìpèdè tí ó kún fún ìjìnlẹ̀ ọ̀rọ̀ èyí tí ìtumọ̀ wọn farasin. Àkànlò èdè ni ìpèdè tí ó kún fún ìjìnlẹ̀ ọ̀rọ̀ èyí tí ìtumọ̀ wọn farasin. Àkànlò èdè ní titi ẹ̀ kò kí ń gùn púpọ̀, kúkúrú ni, ṣókí ló máa ní ṣùgbọ́n ìtumọ̀ rẹ̀ máa ní ìjìnlẹ̀ bí gbólóhùn rẹ̀ ṣe mọ́. Mo sọ fún ẹ pé àkànlò èdè kò kí ń gùn, ṣókí ni, kúkúrú ni, ṣùgbọ́n ìtumọ̀ ẹ̀ máa ń gùn ju bí ó ṣe mọ́ lọ. Oríṣiríṣi àkànlò èdè ló wà ṣùgbọ́n lénìí a máa gbé díẹ̀ yẹ̀ wò. Àkọ́kọ́ tí mo kọ ni àkàrà tú sépo tàbí awóya. Àkàrà tú sépo tàbí awóya. Ìtumọ̀ ẹ̀ ni pé àṣírí tú. Àṣírí tú, ìyẹn ni pé àṣírí téèyàn ń bò ó ti ṣe kí ni? Ó ti tú. Tó bá ní awóya, ìtumọ̀ ẹ̀ ni pé àṣírí tú. Ìkejì, abẹ́gẹ́. Ìtumọ̀ ẹ̀ ni pé kí a fi àṣẹ sí nǹkan pé ó parí. Kí a fi àṣẹ sí nǹkan pé ó parí. Ìkẹta, àgùntàn bù ú jẹ. Ìyẹn túmọ̀ sí pé ọkọ rẹ̀ kú. Àgùntàn bù ú jẹ, ìyẹn túmọ̀ sí pé ọkọ rẹ̀ kú. Orí àkànlò èdè náà ni a ṣì wà. Ìkẹrin, àgbọ́fọwọ́dití. Àgbọ́fọwọ́dití, ọ̀rọ̀ búburú. Ìyẹn ni pé èèyàn fẹ́ gbọ́ ọ̀rọ̀ búburú, ọ̀rọ̀ tí kò dáa ní etí. Àgùntàn bù ú jẹ, ìyẹn túmọ̀ sí pé ọkọ rẹ̀ kú. Bá ọdẹ pàdé, ṣe òwò jèrè. Àgbọ́fọwọ́dití, ọ̀rọ̀ búburú, òun ni ìtumọ̀ yẹn. Àgùntàn bù ú jẹ, ọkọ rẹ̀ kú. Bá ọdẹ pàdé, ìtumọ̀ yẹn jẹ́ ṣe òwò jèrè. Bòńkẹ́lẹ́, nǹkan ìkọ̀kọ̀ ni ìtumọ̀ rẹ̀. Number 8, diwọ́ disẹ̀ sínú. Diwọ́ disẹ̀ sínú, ìyẹn túmọ̀ sí pé kí ènìyàn ní oyún. Dé fìlà ata. Ìtumọ̀ rẹ̀ ni pé kí ènìyàn jìyà tó pọ̀. Ẹsẹ̀ òsì, orí burúkú. Tó bá ní èèyàn kan ní ẹsẹ̀ òsì, a jẹ́ pé ènìyàn jẹ́ olórí burúkú, òun ni ìtumọ̀ ẹ̀. Ní ìyàngì, ẹ̀rín tí kò dénú. Ẹ̀jẹ̀ ọ̀run, ìtumọ̀ ẹ̀ jẹ́ ọmọ kékeré jòjòló. Fimú fíná, ìtumọ̀ ẹ̀ jẹ́ ṣe ìwádìí. Fìrù fọ́ná, kó sí ìjọ̀gbọ̀n tàbí wàhálà. Fi ẹnu kò, sọ̀rọ̀ òdì sí ẹni tó jù ni lọ. Níbí la máa ti dúró fún ti tòní. Títí ìgbà míì tí a máa tún fi pàdé lórí àkànlò èdè. Ire o.